nti a fe ba wa so ohun na ni awon nipa al-masihu dajjal kini je be ohun na ni yi to ma wa po pe ohun ni jesu gbeyin gba ti o de ni gbeyin gba eleyi aburo nla kan ni to se pe ni yo de ni gbeyin gba gba to ba ku dede ti al-kiyama to fe to ti aye fe pare aburo nla kan ni ti o sele ba kan na fitina nla kan ni ti o sele lori ile to se pe ni ohun lo fe je fitina to tobi ju lati gba ti olohun ba oba leke ola to ti da anabi wa adam titi ti o fi ti jogun ndi al-kiyama ko fe si fitina ti o fe ti o to iru fitina en ta npe ni al-masihu dajjal fun di eleyi ko si anabi kan t'olohun ba gbe dide ayafi ki anabi yen ko ma so fun gbogbo awon ijo e gbogbo awon ijo won lo ma so fun lo ma nwa won ni isora lo de ma nse lere fun won pe e wa isora o e wa isora nbi al-masihu dajjal o opo ele to ma po po ni jesu ti o de ni gbeyin gba e wa sora fun e wa sora fun arakunrin ta wi ta pe ni Maseehu Dajaal o daju opo si ni yo ma pere po un lolohun a ma pere lolohun ni pipe to se pe ni iro lo npa o si fe fi so awon eniyan nu ni o fe so awon eniyan nu ni anabi wa muhammad ki olohun ati lolohun ko ma ba o so bayi wi pe o ni ti arakunrin ba jade to ba ye pe asiko to jade mo wa pelu yin o ni tarakunrin ba jade to ba ye pe asiko to jade mo wa pelu yin emi anabi yin to yin lodo e ma to yin ko si nti o fi yin se ti o ba wa tin ba wa si pelu yin to ye ki mo ti lo so oni kaloku ni ko se kini ko wa bi o se wa isora fun re emi anabi ntemi olohun oba ni mo fa kale fun gbogbo muslimi olohun fi se eso gbogbo muslimi ba pata ninu aworun awon iroyin ti o ma be lara enta wi arakunrin ohun na ni pe okunrin ni yo pupa yo si puru yo je ni ti orun e fe to se pe ni irun waju ori e o ti pare irun waju ori e ti pa o ti pa ko waju ori e to se pe ni won ma ko si waju e bayi won ma ko gbolohun kafir si waju e bayi kafir to ko si waju e yi gbogbo muslimi ni o le ka aten to mo nkan ko aten ti o mo nkan ko gbogbo ona na ma le se kini na ma le kan to ko si waju ori e ninu awon iroyin arakunrin ta wi ohun na ni pe oju otun e oju kan na oju meje to je oju otun o ti pare o ti ko sinu oju yen o wa dabi bi e grape bi e nop to se pe ni o ti ku bayi ni oju e se ri arakunrin ta wi ba kan na agan ni ko se nti o bimo fun o le bimo jijade arakunrin ninu awon ami to ba kun ba ti fi jade en ta npe ni al-masihu dajjal to ba ti fi le jade to yo si agbanla aye to yo saye ami kan ninu awon ami to tobi ninu awon ami pe ijo mu yale kiyama ti sumo ohun ni ninu awon ami ta ma fi mo pe ijo mu yale kiyama ti mo o ti sumo ohun na ni ki al-masihu dajjal ko se kini ko jade jijade e nbo lo ti ma jade o ma jade lati ibi ibuyo orun ibi to hun tin yo lo ti ma jade ni bi ilu ton pe ni Khorasan ibe lo ti ma jade to ba jade awon eyan 70,000 ninu awon yehudi to je ti Asbahan ilu kan ton je Asbahan awon 70,000 na ma se kini na ma tele na ma da tele na ma tele yo ma lo yo wo ori pusun ile Larubawa ni gbogbo awon bi to wa laarin ilu Sham ati Iraq gbogbo be lo ma se kini lo ma wo yo wa ma gbero lati lo wo Mosque ati Madina lati lo saburu sibe sugbon bi to ba tin gbero lati lo wo Mosque ati Madina ko fe lo saburu sibe yen awon malaika se kini won ma block e won ni je ko wole pelu ida won ni je ko le wo Mosque ati Madina ninu awon fitina arakunrin ta wi ohun na ni pe kini to ba koja o ma koja ni adugbo to ba koja ni adugbo ba gbogbo awon to wa nbe won ma pelu dodo ni won bere si ni pelu dodo yo si pase fun somo somo bere si ni rojo yo pase funle ile o bere si ni wo erugbin gbogbo awon ta won ara bi won itan sin papata gbogbo won ma wa jeun na ma yo bam bakan na to ba to koja ladugbo mi a koja nbe to ba koja ladugbo ta wi gbogbo awon to ku anbe won ma pe ni ro ni ro lo npa iro lo npa yo wa seriko lodo won to ba seriko lodo won bayi gbogbo awon ta wi won won ma je to se pe ni ko ni sin kankan lowo won mo gbogbo won ma pata ko ni sin kankan lowo won mo ninu awon adanwo awon fitina to se pe ni ninu awon fitina nlanla ti o wa latojo arakunrin ta won wi ta pe ni Maseehu Dajaal ni pe omokunrin kan ninu awon muslimi ma jade si
odon de ni awon muslimi yo jade si Maseehu Dajaal yo koju e yo wa so fun pe ah mo da e mo mo e bo na bi se royin e gogun mo ti da e mo daja mo nje ri pe iwo gogun ni Dajaal opuro to je Christian Isa na bi Isa opuro to fake na bi Isa to dig ti a nabi Muhammad to so wa o re fun wa mo da e mo awa kun ta awon to je muslimi mumini yo koju si yo so be fun Maseehu Dajaal yo ma wa dale dalohun yo ma darakun yen lohun pe yo ma so fa awon yan pe nje tin ba pa arakunrin to koju si mi ti mo pa ti mo tu wa ji pada se e si mo ma se meji si mi si oro mi gbogbo awon yan so pe iro o ni se meji mo tu wa ti fi le pa yo wa pa looto yo pa arakunrin yo si ji pada yo to ba pa to wa ji pada tarakunrin ba wa ji to ji pada saye yo wa so fun pe kuda bi bo se pa mi to ji mi mo tu ti wa da e mo daada mo mo e si pe wo gogun na ni iro lo npa de arakunrin ta pe ni Maseehu Dajaal yo wa fe pa arakunrin su ko kon ba di pe won ma de si yo fe pa kon ba se kini kon ba de si laarin igba ti Maseehu Dajaal to ba nlo kakiri to nlo otun to nlo osin to bi to tin kakiri to tin kakiri ni anabi Isa gogun mo Maryam gogun to jo original yo se wa sokale yo sokale to gele ele ma ko Maseehu Dajaal yen ni fake to ma ko de suku to di pe anabi Isa gogun to je original yo se kini yo wa sokale alafe olorun ba ko ma ba yo wa le pa ba fake Maseehu Dajaal yo le pa ba to ba ri anabi Isa gogogogo bayi yo yo ni iyen Maseehu Dajaal ta so pe opo to je popo fake anabi Isa yo se kini yo yo gege bi yo se nyo ninu omi ni to ba ri anabi Isa bayi koda bi anabi bi banabi Isa ba file gan to file yo yo titi o fe pu ni ṣugbọn anabi Isa o ni file anabi Isa fun re olohun o fi anabi Isa se sababi iku e anabi Isa fun re gogan ni o pa ti o ba to ba pa to ba ya wa fi eje a fi han awon eyan bayi pe eje Maseehu Dajaal ti mu pa yo fi han bayi lati ara kini nkan ja to fi se kini to fi pa so fuje eleyi nta fe lo nbe on ni pe iṣọ bawo la se fe wa iṣọ lowo Maseehu Dajaal ta wi yen fake anabi Isa ti o de nigbeyin igba bawo la se fe wa iṣọ lodo e ati ni bi awon kini awon fitinu ya bawo aburu to ma gbe wa bawo la se fe wa iṣọ nbe alakoko ohun ni pe kini ka mu islam wa ka di mu sinsin ka de se kini ka fi imoni wa ohun ni ka fi se nkan oja ohun ni ka fi se kini ka fi se nkan oja ki islam wa duro dada ki imoni wa no de se kini ko duro dada ka mo olohun ba kasi mo pe lawon oruko re ati awon iroyin e to pe olohun oba leke ola lo se pe ni oba to mo konga ni kuro ni bi gbogbo alebu abi gbogbo abuku papata olohun se kini olohun mo konga ko nbe alakoko ni e elekeji ohun ni pe an lati ha ka gbuyanju ka ha aya mewa ni bere suratul kaf aya mewa ni bere kini ni bere suratul kaf ka ha abi nigbeyin e aya mewa ni bere suratul kaf abi nigbeyin e ka ha en keni to ba ti ha aya mewa to bere suratul kaf awon ni bi egba wa mi won ni aya mewa ni bi igbeyin suratul kaf olohun ba yo so iru eni be ku ni bi Maseehu Dajaal iyen be ninu awon kan ta le fi se kini ta le fi wa sora ku lodo Maseehu Dajaal ta wi o lo ni be kini kiyan ma se awuzu billahi la pe olohun so mi ku ni bi Maseehu Dajaal ni bi fitina Maseehu Dajaal kiyan ma se awuzu billahi mi fitina Maseehu Dajaal papa julo nbi teyan ba ti fe pari ataya to le la teyan nse lori irun kiyan ma se kini kiyan ma wa so lodo e anabi wa Muhammad sallallahu alaihi wasallam ko ma ba so pe teni kokon ni ba ti fe se ataya to ba tin se ataya o ko ya ma wa so pelu olohun oba ni bi awon nkan merin kan ko wa so dada pe olohun so mi bi awon nkan bayi alakoko ma so pe allahumma inni a'udhu bika min adhabi jahannam olohun mo wa ni so ko ba ko so mi ku ni bi ya na ko je wa mi mo wa ni ni so ni oluso kuo ni bi ya sare bakan na ni bi somi ni bi fitina aye ati iku anse mi anku olon fi wo fitina to wa nbe olon somi nbe bakan na somi ni bi aburu ati fitina Maseehu Dajaal so Maseehu Dajaal o ne ni kerin ninu awon kan merin tana bi so pe te ba ti se kin to ba ti se ataya ko ma wa sora ko ma be olon ko so kuo ni bi won ko lo ma sa fi so eso wa kuo ni bi aburu ati fitina Maseehu Dajaal.